Praise God. Praise the living Jesus. Praise the living Jesus. Ara àwọn ẹ̀ṣẹ̀ àìkàsí tó lè gbéyàn dé ọ̀run àpáàdé tí mo ń sọ fún wa. Ìtótú kan náà ni àìsàn ìdámẹ́wàá. Àìsàn ìdámẹ́wàá wọ́n máa gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́run dé ọ̀run àpáàdé. Olúwa sọ wípé ẹni tí ò bá san ìdámẹ́wàá lè fi irú èèyàn bẹ́ẹ̀ wé olè ọlọ́ṣà tí ń ja ọlọ́run lólè. Èmi gan àkọ́kọ́ mọ̀ tẹ́lẹ̀ ní ọdún díẹ̀ sẹ́yìn nígbà tó lọ́wọ́ fi rapture wọ̀n mi. Ìgbàlóye kìíní yé mi. Olúwa fi rapture wọ̀n bí ìgbàsókè ṣe máa ṣẹlẹ̀ nígbà kẹ́yìn. Mo bá rí Jésù, ó yọ ní àwọ̀sán pẹ̀lú àwọn áńgẹ́lì mẹ́rin. Bí àwọn èèyàn tó wà nínú ayé ṣe mọ̀ pé Jésù yọ ní àwọ̀sán àti Christian àti Muslim àtàwọn abọ̀rìṣà, gbogbo àgbáyé bá dàrú. Gbogbo àgbáyé dàrú. Ọjọ́ ẹ̀wọ̀n tó mọ̀ wípé àwọn ènìyàn pọ̀ nínú ayé yìí. Gbogbo ojú títì street àdúgbò gbogbo ó kún fún èrò, wọn wá ń wo ojú sánmọ̀, wọn wo Jésù ní àwọ̀sánmọ̀. Ọba ń ké, ọlọ́mọ ò mọ ọmọ mọ́ aláya ọmọya mọ́. Ẹkún tí mo rí táyàn ń sun ní ọjọ́ náà mi ìró ẹkún yẹn rí. Jésù ò tiẹ̀ wojú anybody, wọ́n ṣe ń sunkún. Jésù ó wá ń bẹ̀ sí ń wọnú ayé. Bẹ́ẹ̀ ni àwọn kan bẹ̀ sí ń tẹ́kì ráṣọ, àwọn kan wá ń fò lọ kìlọ̀ bá Jésù ń wọnú ọ̀run lọ. Iwájú Ọlọ́run mo wà, Ọlọ́run tá àpè jẹ́ rí irọ́. Nígbà tó lọ́wọ́ fi àwọn tó ń fò lọ òkè wọ̀n mí, àdúgbò kọ̀ọ̀kan èèyàn tó fòjú bẹ́ẹ̀ ni èèyàn méjì mẹ́ta. Àdúgbò bomi máa gùn lọ rán èèyàn méjì ló máa fò lọ òkè ńbẹ̀. Ibomi èèyàn mẹ́ta. Ẹkún gbagba àgbáyé. Nígbà tó dé àdúgbò tèmi, ó pèdè kan fún mi. Olólè ni mi, ó ní mi kì í san ìdámẹ́wàá. Olólè ni mi, ó ní mi kì í san ìdámẹ́wàá. Ó ní kí n má tọrọ ìdájí ẹ̀ṣẹ̀. Mo ṣe tají lójú ran ènìyàn. So kì í ṣe pé bóyá torí pé mo ní kí wá fún mi ní ìdámẹ́wàá. Ohun tó lúwa mo gbọ́dọ̀ sọ fún yín. Ẹnikẹ́ni wá pè rẹ̀ ní Kristẹni tí ò bá san ìdámẹ́wàá kò lè wọ ìjọba ọ̀run o. Yóò lọ sí ọ̀run àpáàdì. Torí oríṣiríṣi àwọn ẹ̀kọ́ òdì lẹ ti gbọ́. Táwọn ìgéṣù ìdámẹ́wàá. Ẹni tí ò bá san ẹ̀ṣẹ̀ ńlá ni o. So mo forúkọ Ọlọ́run bẹ̀ yẹn máa san ìdámẹ́wàá yín. Ẹ máa san, ẹ bá san fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá wù wọ́n nìkan fi ṣe. Ó kù wọn àti Ọlọ́run. Ẹ san ìdámẹ́wàá yín. Kẹ́ lè wọ ìjọba ọ̀run o. Jésù kò ní pẹ́ dé. Ó ń bọ̀ ní àwọ̀sánmọ̀. Jésù Kristi Olúwa wa. Àmín.